Ẹ̀rù bà àwọn méjìlá tó kù gidigidi. Mo rí lójú wọn bí wọ́n ṣe sáré pẹ̀yìndà tí wọ́n sì ń ṣubú bí wọ́n ṣe ń fò lọ sínú igbó. Bí wọ́n ṣe ń ṣubú lórí eré náà ni wọ́n ń pariwo. Mo mú idà ọ̀kan nínú àwọn méjì tí àrá fà ya. Mo súnmọ́ arábìnrin náà, ẹ̀rù gidi ṣì ń bà á. Mo rọra rìn súnmọ́, mo sì rí ojú ẹ̀ dáadáa. Mo rí ìlà ojú ẹ̀. Mo rí i pé tàwọn ọmọ ìpọ̀nrí ọ̀rá ni. N ò kàn mọ apá ibi tó ti wá nípọ̀nrí ọ̀rá. Bóyá ìdí àbàtà, ìpọ̀nrí òkè, ìpọ̀nrí ìsàlẹ̀, ìpọ̀nrí ìbílẹ̀ tó jẹ́ ìlú ìyá mi tàbí ìpọ̀nrí àwọn ará Ìjẹ̀gùn. Mo béèrè pé kí lorúkọ rẹ̀ ṣùgbọ́n kò dá mi lóhùn. Ó jọ bí ẹni pé idán tí mo pa lójú ẹ̀ yìí ṣì ń dáyà já. Mo bá a ṣa ìlẹ̀kẹ̀ ọrùn rẹ̀ tí wọ́n já sílẹ̀. Mo sì kó wọn lé e lọ́wọ́. Mo wá ń sọ fún un bí mo ṣe ń kó ìlẹ̀kẹ̀ náà lé e lọ́wọ́ pé ìpọ̀nrí ìbílẹ̀ tó wà nípọ̀nrí ọ̀rá lèmi náà ń lọ. Bó bá jẹ́ ìpọ̀nrí ọ̀rá ló ń lọ, ó lè tẹ̀lé mi kájọ débẹ̀. Ó mà tún lọ ṣàgbákò irú àwọn jàǹdùkú yìí. Gbogbo tí mò ń sọ yìí fún un kò sọ̀rọ̀. Níṣe ló ń wo ilẹ̀. Nígbà tí ò sì dáhùn, lèmi bá kọjú sí ọ̀nà jàlú ní tèmi. Mo kú mọ̀ pé kò sí nínú ewu mọ́. Ṣùgbọ́n kò pẹ́ púpọ̀ bí mo ṣe ń lọ lójú ọ̀nà yìí ni mo rí i pé ó ń tẹ̀lé mi. Ó rọra ń rìn bọ̀ lẹ́yìn. Mo dúró fún un pé kó lè bá mi, ṣùgbọ́n bí mo ṣe dúró lòun náà tún dúró lọ́ọ̀ọ́kán. Ni mo bá tẹ̀síwájú nínú ìrìn àjò mi. Mo sì rí i pé ó ń tẹ̀lé mi láti ọ̀ọ́kán yìí náà. A rìn títí tí a fi dé ibi ahéré kan tí wọ́n ṣe sí ẹ̀bá ọ̀nà lọ́wọ́ ìrọ̀lẹ́. Bí mo ṣe rí ahéré yìí ni mo ti mọ̀ pé ìrìn àjò dé ìṣokùn ojú ìrìn ọjọ́ méjì lọ mọ́. Mo rántí pé kò pẹ́ púpọ̀ tí èmi àti bàbá mi kò ní ìṣokùn la kàn án. Nígbà tó sì jẹ́ pé ẹsẹ̀ là wá ń rìn títí ọjọ́ kejì sí ìkẹta ó yẹ ká dé ìṣokùn. Mo kó ẹrù mi sínú ahéré náà torí n ò rò pé mo lè tún kan òun míì títí tí ilẹ̀ ó fi ṣú mi sọ́nà. Bó bá sì jẹ́ lábẹ́ ahéré náà ni mo sùn sí, òjò bá máa rọ iná, ìwọ̀nba ni yóò kàn mí mọ́. Ilẹ̀ bá sì mọ́, n máa tẹ̀síwájú nínú ìrìn àjò mi. Títí tí mo fi sùn lábẹ́ ilé koríko yìí, ọmọbìnrin yìí ò súnmọ́ mi o. Ọ̀ọ́kán ló ti ń wò mí. Ìgbà tó dàárọ̀ ọjọ́ kejì ni mo bá a lẹ́gbẹ̀ẹ́ mi tó ti sùn lọ. Ẹ̀wà àti iṣu yíyan ń bẹ nínú àpò oúnjẹ mi. Mo kó o jáde, mo sì jí i pé ṣé yóò jẹun. Ara rẹ̀ ti balẹ̀ lásìkò yìí. A jọ jẹun. Ìgbà tá a ti jẹun tán, a tún tẹ̀síwájú nínú ìrìn àjò wa. Èmi àti ẹ̀ ò tí ì sọ̀rọ̀ náà o. A kàn jọ ń wo ara wa náà ni. Mo kúkú ti sọ ibi tí mò ń lọ fún un. Bí ò bá lọ ibẹ̀, yóò dẹ̀yìn lẹ́yìn mi. Bí a ṣe ń lọ lọ́nà la pàdé ọkùnrin kan tó di ẹrù lórí ẹṣin tó sì ń fà á lọ kẹ́jẹ́kẹ́jẹ́. Ọmọbìnrin tí a jọ ń lọ yìí fọwọ́ tọ́ mi látẹ̀yìn. Ó ní, ẹṣin mi lọkùnrin yìí ń fà lọ. Ìgbà àkọ́kọ́ tí obìnrin yìí ó bá mi sọ̀rọ̀ rèé. Mo ní, ṣé ó dá ọ lójú? Ó ní, bẹ́ẹ̀ ni. Mo ní, kí ló fi dá ọ lójú pé ìwọ ló ní? Ó ní, àpá mẹ́ta wà lábẹ́ ikùn ẹṣin yìí. Ìgbà tí àwọn ìgárá ọlọ́ṣà ya bò wá lójú ọ̀nà ni mo pàdánù rẹ̀ pẹ̀lú àwọn ẹrù mi tó kù. La bá súnmọ́ arákùnrin tó ń fa ẹṣin lọ. Mo kí i dáadáa. Mo sì sọ fún un pé arábìnrin yìí ní òun lòún lẹṣin tó ń fà lọ yìí. Ọkùnrin yìí ní kò jẹ́ rí bẹ́ẹ̀ torí láti kékeré lòun ti ra ẹṣin òun tóun sì ti ń sìn. Ó bá wa jiyàn títí kí n tó bi í léèrè pé ǹjọ́ mọ̀ pé àpá wà lára ẹṣin yìí? Ó lóun mọ̀. Ó dáa, níbo làpá òun wà lára rẹ̀? Ìbéèrè tí mo bi í rèé tí mo fi mọ̀ pé òun kọ́ ló lẹṣin òun lóòótọ́.
ó ní lára rẹ̀ náà ni. Àní níbo ló wà lára rẹ̀? Ẹ wò ó, ẹ má lọ mi nífun, kí ni mo tiẹ̀ dúró ń bá yín rojọ́ fún gan? N ò wulẹ̀ pé ọ̀rọ̀ sọ mọ́, mo ní olè ni ọ́, ìwọ sì kọ́ ló lẹ́ṣin. Ó ní èmi olè, ló bá fa idà méjì yọ jáde nínú àkọ̀ rẹ̀. Èmi náà fa idà jáde nínú àkọ̀ mi, a sì jọ wọ̀yá ìjà. Àṣé ojo pátápátá ni. Ṣàkárá nìkan ló ní, kò mọ ìjẹyọ kan ṣoṣo báyìí jà. Kò pẹ́ rárá tí mo fi gbá idà ọwọ́ rẹ̀ sọnù, tí mo sì mú idà mi lé lọ́rùn. Ká tó wí ká tó fọ̀, arákùnrin ti bẹ̀rẹ̀ sí í tọ̀ sára. Ó ṣe rọrùn láti gba idà ọwọ́ ẹ̀ yìí fi hàn pé kì í ṣe ológun rárá, kò sì sí nínú àwọn jàǹdùkú tí wọ́n ja obìnrin tó ń tẹ̀lé mi yìí lólè. Mo wá sọ fún un pé bí ò bá jẹ́wọ́, wọ́n fi idà ọwọ́ mi kún bí ẹran alápatà ni. Lẹ́yìn èyí ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í kà bòròbòrò. Ó lóun ra ẹṣin náà lọ́jà alẹ́ ni, òun kì í ṣolè. Ọjà alẹ́ tó dárúkọ yìí yà mí lẹ́nu torí wọn ò gbọ́ rí. Mo ní níbo lọjà òun wà? Bí mo ṣe béèrè bẹ́ẹ̀ lóbìnrin tí mo mú lẹ́yìn yìí àti ọkùnrin tí mo gbé idà lé lọ́rùn wò mí bí ẹni tó jábọ́ látọ̀run. Àní mo ní níbo lọjà òun wà? Mo pariwo sọ báyìí bí mo ṣe túbọ̀ tẹ idà mi mọ́ ọ lọ́rùn ni arákùnrin náà bá bú sẹ́kún. Ẹnìkan ò mọ bí ọjà alẹ́ wà, ọjà òkùnkùn níbi tí wọ́n ti ń tọjà tí ò sí tà lọ́jà gbangba ni. Arábìnrin tí a jọ ń lọ yìí fọwọ́ tọ́ mi pé kí n fi arákùnrin náà sílẹ̀. Ó kó ìlẹ̀kẹ̀ iyùn rẹ̀ tó ti jákù yìí fún un. Ó ní kó máa kó ìlẹ̀kẹ̀ yìí lọ, ó sì fi ẹṣin òun sílẹ̀. Owó ńlá ni ìlẹ̀kẹ̀ iyùn yìí fúnra rẹ̀. Ó tó ra odidi ẹṣin tàbí jù bẹ́ẹ̀ lọ pàápàá. Níṣe ni mò ń wo àwọn méjèèjì bíi dìdìrìn. Èèyàn jà ọ́ lólè, ó tún ń kó ẹ̀bùn fún un kó o tó gba ẹrù rẹ lọ́wọ́ rẹ̀. Ọkùnrin yìí dúpẹ́ lọ́wọ́ wa bó ṣe ń gbọ̀n pẹ̀pẹ̀. Ǹjẹ́ kó sì mórí lé ọ̀nà ibi tó ń lọ tẹ́lẹ̀, níṣe ló mórí légbó. Èmi àti ọmọbìnrin yìí ń gẹṣin, à ń tẹ̀ kẹ́jẹ́kẹ́jẹ́ lọ. Ó ní Jádesọ́lá, àmọ́ pé òde lórúkọ mi. Èmi náà sì dáhùn pé Ẹniìtan Àtàndá lèmi ń jẹ́. N ò lè sọ orúkọ agboolé bàbá mi fún un. Mo béèrè pé kí ló dé tó fi tún fún ọkùnrin olè ẹ̀kan ní ìlẹ̀kẹ̀ iyùn. Ó ní ṣé lóòótọ́ ni wọn ò gbọ́ ọjà alẹ́ rí? Mo dọ́gbọ́n yẹ ìbéèrè yìí, mo ní ìbéèrè ni wọ́n fi ń dáhùn ìbéèrè ni. Ó ní irọ́ o, ó kàn yà mí lẹ́nu ni bó ṣe ń béèrè pé níbo lọjà alẹ́ wà lẹ́ẹ̀kan, bíi pé ó wà níbì kan tí èèyàn ti lè lọ náà ni. Ó jọ ẹni tó lè kéré jù láti má mọ ìgbà tí ogun mọ́nàmí bẹ̀rẹ̀. Láti bí ọdún 5 tí ogun ọ̀hún sì ti parí ní ọjà alẹ́ ti gbòde kan nítorí àwọn ìgárá ọlọ́ṣà tí wọ́n ń dá àwọn èèyàn lọ́nà. Bí àmọ̀pé ṣe sọ̀rọ̀ yìí ni oríṣiríṣi èrò sáré gba ọkàn mi. Àbí ogun mọ́nàmí ni ìyá mi ń ròyìn pé ó fẹ́ ṣẹlẹ̀ tí ó fi gbé mi fún bàbá mi? Àbí ogun mọ́nàmí ló pa bàbá mi ni? Mo fọgbọ́n yí ọ̀rọ̀ náà mọ́ ọ lọ́wọ́ kó má di pé yóò béèrè kúlẹ̀kúlẹ̀ nípa mi. Mo ní nítorí ogun mọ́nàmí ló ṣe wá fún olè ìgárá ọlọ́ṣà nílẹ̀kẹ̀ iyùn. Òun kọ́ ọ pé olè tó jà ò tó kọ́ òun, ó túbọ̀ tẹpá mọ́. Àmọ́ pé ní ìrí tó rí ọkùnrin yìí tó jọ ẹni tó lè dá adìẹ pa lásán débi tí yóò digunjalè. Bí ó lè digunjalè, ó ń rán ẹni tó ń digunjalè níṣẹ́. Ẹni gbépo lájà ò jalè bí ẹni tó gbà á lọ́wọ́ ẹ. Bí ò bá sí àwọn ajìfà tó ń rajà alẹ́ lọ́wọ́ àwọn adigunjalè, àwọn náà ò ní í dá èrò àlọ èrò àbọ̀ lọ́nà láti jà wọ́n lólè nígbà tí wọ́n mọ̀ pé kò síbi táwọn ó tà á sí. Ohun tí mo sọ rèé láti fi gbé ọ̀rọ̀ mi lẹ́yìn pé nǹkan burúkú ló ṣe. Òun náà wá fún mi lésì pé ẹni ìrajà lọ́jà alẹ́ kọ́ ló ń kún àwọn adigunjalè nípa o. Àwọn ọba àti ọlọ́lá ìpàrẹ́ tí wọ́n dá ogun mọ́nàmí sílẹ̀ ni. Bí wọ́n tó dógun sílẹ̀ rárá ló yẹ kí wọ́n ti kọ́kọ́ ro ohun tí yóò tẹ̀yìn rẹ̀ yọ. Ìbẹ̀rẹ̀ ogun la mọ̀, kò sẹ́ni tó mọ àtúbọ̀tán ẹ̀. Púpọ̀ nínú àwọn adigunjalè wọ̀nyí ló níṣẹ́ òòjọ́ wọn kó tó di pé ogun mọ́nàmí bẹ̀rẹ̀. Omi nínú wọn lè má lè dá ikú pa kó tó di pé ogun fi hàn pé ẹni bá lágbára nìkan ló lẹ́tọ̀ọ́ láti gbáyé. Ogun sọ wọ́n dẹ hànà tán, ẹ wá lẹ́yìn ò jà mọ́, ẹ fẹ́ máa gbé ìgbé àlàáfíà. Ayé ogun ti dùn mọ́ wọn, ó ti bá wọn lára mu. Ìrònú pé èèyàn ń gbé ìgbé àlàáfíà lásán ni wọ́n lára. Ṣé àwọn aládé àti ọlọ́lá ìpàrí ọ̀rá tí wọ́n láwọn fẹ́ fogun gbòmìnira òró gbogbo eléyìí kí wọ́n tó dáná ogun sílé? Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀
ohun tí wọ́n ṣẹ́gun ọ̀hún lé lórí wọn ò rí. Ìpọ̀nrí àṣẹ náà ló ṣì ń jọba lórí gbogbo ilẹ̀ ìpọ̀nrí. Wọ́n fàdá pakún, ikún sá, àdá tún sọnù. Mo ní ọ̀rọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Àwọn ará ìpọ̀nrí ọ̀rá gbàgbé pé pọ̀nrí àṣẹ ní ó borí ogun yòówù tí wọ́n bá jà ní pọ̀nrí lọ́jọ́kọjọ́. Àmọ́ pé bójúmọ́ ìwò mí ó sì fojú ọ̀hún kó mi mọ́lẹ̀. Ó ní ṣé nítorí bàbá tí ò gbà ọ́ lọ́mọ náà ló ṣe fẹ́ràn ìpọ̀nrí àṣẹ tó tó bẹ́ẹ̀? N ò mọ bó ṣe yẹ ogun mọ́nà mi gan, torí àwọn ṣọ̀bọ̀rọ̀ ni wọ́n ní wọ́n kọ́kọ́ pa kó tó kan àlejò. Mo rẹ́rìn ṣúkẹ́ nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí. Èmi náà kúkú mọ̀ pé ọ̀rọ̀ mi ò bí i nínú tẹ́lẹ̀. Mo kàn sọ ọ́ kó lè fìbínú sọ yòówù tó bá kù nínú ẹ̀ ni. Mo ń rò ó nínú ọkàn ara mi pé àfi kó má jẹ́ ogun mọ́nà mi ìkọ́ ló pa bàbá mi. Torí bó bá jẹ́ bẹ́ẹ̀, bí mo ò bá tí ì rí ẹni tó pa á, tí mo pa òun náà bó ṣe pa bàbá mi, ogun mọ́nà mi ò tí ì tán rárá o. Kódà ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.